gbajugbaja ni ke ma wo mo ni eto gbajugbaja ni ke ma wo latowo olawale ni ke ma wo omo magbagbe ola ni ke ma wo e ku dede wo yi gugu eyin ololufe eto wa gbajugbaja mo yi jejo na ni ta jo kaka pese loye to atun kira wa ko amojuba fun ko se yin o ko mi lu pada olawale yin na ni omo gbadada mo se ku fi ari ola para na ati bo fun te loye to fun to mi na ni you are more better than you come, Maloney. A janla in our water balloon. Timbass of a janla for your game of below top, a janla lamb or what be. Ain't a little doa, what are you going to go and tell who I need? A little doa. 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 A little Teba ti e kokon go oko yi na won ni aka Mr. Quality teba n go quality yin na go mo nkan ton ba pe quality e to joju lo to original gan gan ni na mo pe quality Mr. Quality in e mo pe lori eto fun to ni e ku ni na tu gbaje eleran mi n oro te so eleran eleran ti ere wure ni o abi mo lu abi erin abefun ni to na ya bere eran po lori si si be ni sugbọn ẹran tó jẹ tèmi kí ni ipa tí mo sì ń ta ẹran màálù ẹran màálù ẹran màálù ta bá kíyèsí ẹ ìjọ fẹ sọ lójú ẹni tí èjẹ ẹran màálù ni wa àbí gbogbo ẹni tẹ́wọ̀n wà lẹ́sẹ̀ yẹn jẹ ẹran màálù èmi gan ti jẹ lónìí ó túmọ̀ sí pé àlejò wa tó jẹ gbajúgbajà lónìí oníṣòwò alápatà tá a mọ̀ sí mr quality bàbá ní kábìnrin ẹni sọ ìfáyé yín fún wa ní ṣókí kìí ṣe pé ní ogun ò ní kékeré mo le so ni soki rai bo po mo ti de bi sense ta ba ni ka ka yo dun yen a ti to bo ya bi 28 years 28 years ogbo do do mi ti o bi mi ji o ni mo ti de bi sense mo ti bere mi po o te ti mi o je pe ileju po die to ni sala imo wa sugbon ti en ba ti ni afoju fun pelu bi to lo o ni wo be titi to fi ma se asi yori balu aiboju eyin ati nkan ti mo fe mo jade mi to lawon se mi ki o se se adipere olorun fun gbogbo la koja ta ti la koja sibe na afofo gbo olorun to mu ki ade bi ti a fe de tas to ni eru ore ti ati gbagbo pe olorun to mo a ju be lo Mr. Quality te ba ki se ni ara le se nde o won lo ti to 28 years tawon ti wa lẹnu ọsẹ ẹ rí i pé àgbà ọjẹ ni àlejò wa fún tòní kì í ṣe páwọn tán ṣe bẹrẹ ṣe bí ọdún méjì mẹta sẹyìn tí wọn mọ pa àwọn ewu àwọn orúkọ lágbo ilé táwọn á sọ pé wọn pa kínní odidi màálù kọyọ kékí wòrè olóòkè jù bẹẹ lọ ni Mr. Quality ń pa nínú ìtàn yín ẹ sọrọ ẹyìn náà ti gé mi lẹgbẹẹ kan pé kò sí bí mi ò ṣe ṣiṣẹ ẹni tó ṣiṣẹ fún ọdún kan gan ó ní ìdojúkọ ẹni ò ṣiṣẹ fún ìdajì ọdún kódà ẹni ò ṣe ọjọ kan ó ní ìdojúkọ ṣe ẹ lè sọ fún wa díẹ nínú àwọn ìdojúkọ ẹ ti mi lẹnu iṣẹ adúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún orí ọ̀fẹ́ àti àwọn tarí gbà torí ọlọ́run nìkan ló lè fi gbogbo ìfẹ́ dà pẹ̀lú iṣẹ́ àpàtẹ ẹran ní kíkọ́ àti ní títà kì í ṣe àwàdá iṣẹ́ a lè fojú kékeré wò nípa láti bẹ̀rẹ̀ lórí àti máa lè rà á lẹ́yìn rírà láti máa lè pa láti lè yọ ebò ìtọ̀ kan bó ti yẹ kó wà ká tó wá gbé sórí igbá ká tó sọ pé a fẹ́ máa tà kì í ṣiṣẹ́ ọdún kan kì í ṣiṣẹ́ ọdún méjì kódà kì í ṣiṣẹ́ ọdún mẹ́ta ó máa gbà wá ní ohun tó pọ̀ kó tó di pé a ò bá ṣàṣeyọrí nídìí rẹ̀ pẹ̀lú ìyọ̀fẹ́ ọlọ́run àwọn ìdojúkọ tí a bá pàdé ńbẹ ó pọ̀ díẹ̀ kákàngbọ̀ díẹ̀ ìdí ni wípé bọ́mọ bá fẹ́ kàwé gan pàápàá á sì dánwò kó tó lè ṣe àṣeyọrí ọ̀pọ̀ ìdojúkọ ni mo rí nígbà tí mo ò sì ń kọ́sẹ́ torí bó tilẹ̀ jẹ́ pé tí àwọn èèyàn mi yòókù tájọ kọ́sẹ́ tí wọ́n bá lọ́dún mẹ́rin márùn-ún èmi lò jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú ìdojúkọ òun náà ló fà ṣùgbọ́n pẹ̀lú àtìlẹyìn ọlọ́run mo rí pé gbogbo ìgbà tó gbà mí láti kọ ọ gbà mí ní ọ̀pọ̀lọpọ̀ ọdún díẹ̀ fún àwọn ìdojúkọ tó wà ńbẹ̀ ṣùgbọ́n a dúpẹ́ torí bá a ṣe ṣàṣeyọrí bàbá ti wá bí mi ó yẹ fẹ sọ wọ àwọn ìdojúkọ bíi mọ pé ìjọ kan ṣàwà bíi kẹmọ ti mẹran gẹgẹ ẹfẹ sẹran báyìí kéèyàn sọ wọ ara rẹ háì.
ara dojo ko na ni bi keyan fe gieran tabi ko ganyo ya fa mi keyan fa mbo mi ke fi toyan lowo bayi so ran oga kan be mo ye fe mu ko re ti eyan lenu se in don bi se na mo fi ko pe o fa dada bi o nwo ran mo le ran ti oga mi gan o yi o lu mi o ba ri ko mo re nwo ran bayi ko mbo mi e kan lori pam mi se ko ni fe ko ni se salaye fun pe ran lulu yo kan fi kongo kan lori ni ko so ran be nigba ta ba bere ki se pe baba se pe ran a se mo si mi pa mi momo ilu apose ni bi odun mejidilogun seyin ta si bere ni ojo ba nbiba lati kara sabo lati ma fese meran wa sibe pelu nkan to ni pon le yi se pa ma rin a ma sare se eyan ba ti mo mo sese ki mo lu to roro ko gba yan ki yan subu ko gbo yan male opo ru yi lati la koja leyin ta ba ton sise igba ta ton mo seyin tan papa obe ada bi ba yin lowo kekere niye tori gbogbo en to ba fe sase yori ogoro owo e ta ba fe kese awon telo ton ba ran so won ni so pe ki abe ko mo ga won lowo ta bere ba gun won lowo won ni ko san ko mo di apado obe ada o nba wa lowo bi se nkan ta le sa fun idojupo ni nipa ka ton wa gbe kale ka mo ti ta ka mo wi pe bo la se ta ko si gboro seku so nipa won kan yi idojupo to po o na ni o wa nibi se en nikan Mr. Quality se ke se doju ko ni bi ke gberan fun mbara ke mo reti pe yo san won jo kan ko ma san won abi ro ti se le eyi ti opolopo nkan to gbe wa subu ni ilu ogbomoso ati to yi wa ka pelu pe aje folonje mo reti pe to ba le laaro la aro gba ta ba de be o se se ko mo san wo tabi ko fila jile ko ta ba de mi wa ka to wa gba ibo leyin o ti wa rowo mu mo lu mi ngba ti o ba san wo lasan ara ti ko ni opo yi ti o ba ipo ri ofe ati atileyin olorun o n bi opolopo subu pelu ati ri owo se omi sibe ta ba boju wo mo lu ta soro nipa yi eyo kan lo ma n bi lodun to ba ti bere si ni bimo leyin odun meta omi le mo bi a le n pa mo lu yi every day taba wa so pe o won o ki n gba ni gboro pe o won tori pa si n biyanju a n lo soke lere a n lo ra wa a si n pa kale lojoojumo ti a won yan ri ngba tawon yan ti ri te pa na lojoojumo won e gba pe a ni fe ko ri gba wa ko si sofo o sofo lai da nkan pe awon to feran ba ti n wa sodo wa a ni fe ja won kule ara idojuko ni lori eleyi ara ka mo san idojuko won ni o na je papa irin ajo ta lo lati lo ra wa gege bi alapata ka ra wale kata loru ka pa kale ka to ma geta idojuko ni sibe a mo beru awon alore lowo gba loju ona a mo beru ki oko ta ba wo ko mo fori sama sugba pelu anu ati atileyin olorun a dupe pe a si lo layo a mo layo a dupe Mr. Quality ha ko si ru se teyan le yan layo laye ni ti o ni ni idojuko sugba to ba ni idojuko kini ka se ka ni fori ti ni to re ni ko ba ni foriti o na ni o pada saseyori lenu se yi emi o fa fi gbajugbaja ti o lami la ka lenu se ko yan layo Mr. Quality ni kara wa ti en ti mo mu eran awon yen ni ko si bi mo lu se le buru to laye koda ko ti mo da yin lamu loju ona to ba e bebi ya mo kara won ni fun rara re bayi ni orin eda ko se ayin kan kan be nbe to je nta wo omo ni abi bo rara ko si nkan kan be ju nta apoloda won to je oga wa lo si a ba fe mu jade abi a ba fe mu wole o ti ni ogbon ta fi mu ko si ogun nbe ti enikan ba ni won fun ogun meran ko si ntojo sugbon nipa eko ta ko ona fi mu ta ba lo ra wa lati ile Hausa ta gbe to si ta denu kara ta ti fe ja so ta ba ti n ja a mo woye fifo bole re ko gboro foju bo se ye lo tori to ba foju bo se ye lo yo ta yo bi ti o ti ya wole sugbon ta ba ti duro dede baba se nja a mo dari e wole sibe ta ba si fe mu jade na ogbon ni a fi mu ka ki o fa gbara mu ina ti gbo lenu Mr. Quality gbogbo eyin te mo ni lokan pe awon alapata wa ogun won lo ni o bi mo lu buru ju be lo bo ba denu kara fun ra re ni o ya ogbon ni o ogbon ati mu dani gbogbo eyin te ba ti ni lokan be tele eyin eroyin pada ko si nkan ti n jogun lenu se e dakun ise yi ni mo boya eyan mo ko pe pe boya eyin na boya wa boya e le gba omo se te ba si gba omo se je odun melo lo lelo lati fi ko se e se a n gba omo se emi fun ara mi o dani mi mo si n gba omo se mo ti free fomo
lẹnu iṣẹ ti ṣe ọtọ tí kìí ṣe méjì kódà tí kìí ṣe mẹta orí ọfẹ ni arígbà àwọn lásì rígbà kódì yìí tí a bá fẹ gbọmọ ṣẹ a wò ó kọjẹ pé ó wù fúnra ẹ láti kọsẹ yìí àwọn tó bí wọn dẹ gbàdúrà pé ṣiṣẹ tó lè kọ tó bá bójú wò ọpọ iṣẹ ní wọn fi ọmọ mi síbẹ tó pé kó wù agídí wọn fi ń kọ onísàṣeyọrí kó máa sápò wọn bẹ ṣùgbọ́n wọn láti wò pé iṣẹ yìí wù wọn dẹ ti gbàdúrà sí wọn rí pé ó lè kọ ọ̀nà ẹ ní àgbà láti kọṣẹ lọ́dọ̀ọ̀rù ti tèmi a sì fi àdúrà tì tí tó fi máa ṣe àṣeyọrí ìtàwọn ara wájú. Ẹ ṣeun Mr. Quality, fún ìmọ̀ràn wúlẹ̀ wá lè mí fún gbogbo àwọn ọ̀dọ́ tí ń bẹ́ta, ẹ ráwọn ọ̀dọ́ mi wọ́kàn máa rìn gbáragbára káàkiri, ẹ̀yin gan lè máa pẹran lọ́mú jọ́ mi, tẹ́ ra àwọn ọ̀dọ́ jọ́ wọn sí ààrẹ fún alélè, ẹ fún aléyùn. Ìmọ̀ràn wúlẹ̀ ní fún gbogbo àwọn ọ̀dọ́ tó wà ń ta ní ẹsẹ̀. Ẹ ṣe àdúpẹ́, àwọn ìbéèrè tí ẹ sì ń tarí sí mi, ó wù mí lórí lọ́pọ̀lọpọ̀, ẹ ṣe bí mi léèrè, torí ta bá bójú wò lóde òní, àwọn tó ṣe ẹ̀jẹ̀ onímọ̀ ìjìnlẹ̀ tó jẹ́ ọ̀kàwé tó tún ju irú àwa lọ. Wọ́n jẹ́ pé yẹ kó ta bá ti ń ṣiṣẹ́ tàbá ń kàwé ká jẹ́ kí ọmọ ó sì máa fi nǹkan kan kọ̀ pẹ̀lú ẹ̀kọ́ṣẹ́. Irú tẹ́yìn náà ṣe yìí sìn ẹ ti lọ ẹ ti kàwé kẹ tó fi irú ilé kan tí wọ́n fi ń wò wá nílé tí wọ́n fi ń gbọ́ wa bó ti dùn àti bó ti yẹ. Kò bá wù mí kọjá wípé irú àwọn ọmọ tí wọ́n wà káàkiri tó jẹ́ pé tó bá ti di ọjọ́ sáwọ̀dé tí wọn ò ní ṣiṣẹ́ kankan àǹfààní sì wà fún wọn láti máa wá láti wá kọ́ṣẹ́ tí wọ́n bá ń wá láti bẹ̀ wọn ò ní lè ṣèrànù wọn ò ní lè kẹ́gbẹ́kẹ́gbẹ́ ìgbà tó bá máa tásìkò tí wọ́n sọ pé àwọn parí ẹ̀kọ́ iṣẹ́ yìí wọ́n ti mọ̀ nípa ẹ̀ á tó jẹ́ àǹfààní fún wọn tá a bá dẹ̀ rẹni tó ti kàwé tó pé kò sí agbára fáwọn tó bí láti tẹ̀síwájú wọ́n lè mú wá tó bá wá láàárọ̀ tó bá fi máa dìrọ̀lẹ́ sọ́wálẹ́ àti padà sílé kò ní sí àsìkò jàgbéjàgan fún wọn tá a bá bójú wo àwọn ọ̀dọ́ nísìnyí ọ̀pọ̀lọpọ̀ wọn gbọ́rọ̀ sáwọn tó bí wọn lẹ́nu ṣùgbọ́n àwọn tó bí wọn gangan pàápàá kí wọ́n múra sí wọn láti jẹ́ pé kó wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ kan ní ti tọ̀dọ̀ tèmi tí mo jẹ́ alápàdà yìí tó bá ikọ́ bá wù wọ́n láti jẹ́ pé kí wọ́n kọ́sẹ́ ẹran ọjọ́ iṣẹ́ tó ní àlùbáríkà tí wọ́n bá lè forí tì ọjọ́ tí iṣẹ́ tí ìbùkún sí wà ń bẹ̀ ẹ̀ nípa àlejì ká mọ̀ jẹ ẹran gbogbo ọ̀nà a fẹ́ fi nǹkan jẹ oúnjẹ. Mr. Quality, ẹ ṣeun adúpẹ́, ìmọ̀ràn mi fún gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń bẹ́ta, wọ́n ní gbogbo ẹ̀yin tẹ̀ ti kàwé, bóyá tẹ̀ ti ríṣẹ́, tẹ̀ sì ń wojú ọlọ́run. Ẹ lè wà iṣẹ́ ilé náà tó jẹ, ẹ wá kọ́ṣẹ́ àpàtà lọ́dọ̀ Mr. Quality. Ẹ ń bèrè wọ́n sọ àdírẹ́sì wa fún àdírẹ́sì wọn, wọ́n sọ fún wa ní ìsìn. Wọ́n sì pé nọ́mbà wọn tẹ́ bá ti pè á rí tí ọmọ kọjá lójú mú màwòrán wọn. Ká mú nọ́mbà wọn, ká pè wọ́n, ká bá wọn sọ̀rọ̀, gbogbo tá a bá ní láti bèrè nípa iṣẹ́ àpàtà. Ẹ jábí wọn gẹ́gẹ́ mo sọ fún yín pé gbajúgbajà kò sẹ́ni tí ọ̀fẹ́ mọ Mr. Quality ní gbogbo ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀. Mo sì mọ̀ pé lẹ́nu ìgbà tá a tún bẹ̀rẹ̀ yìí káàkiri àgbáláyé ni wọ́n mọ̀ gbọ́ èrò Mr. Quality. À ń bá yín láǹfààní pé kẹ́ ẹ sọ àdírẹ́sì iléeṣẹ́ yín àti fún nọmba yín fún àwọn tí ń wò wá lágbàáyé. Ẹ ṣe ibi tí mo ti ń tajà kò mọ̀ ṣùgbọ́n kí n tó dé ibi tí mo ti ń tajà ọjà tuntun ní àtẹ́ńdà mo náà níbi tí gbogbo wa gbà ta ti ń pa ẹran lẹ́yìn èyí mo ń padà sí ọjà àkàndé ìyẹn ní kí a ti ka ti wà níbí mo wà ní ọpósìtì lọ́fẹ̀lóṣèlú. Àdójúkọ ilé ìjọsìn lọ́fẹ̀lóṣèlú ìbẹ̀ ni iṣẹ́ yín wà mo bèrè Mr. Quality. Mo bèrè Mr. Quality tí wọ́n bá ṣe ti débẹ̀ wọ́n ti rí Àyọ̀túndé call me sarah pk Mr. Quality. Ẹ bá wa pe nọ́mbà yín fún àwọn èèyàn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ò ní 080-67-91-88-49. Ẹja pé Mr. Quality sórí nọ́mbà wọn tàbí ká lọ yẹ̀ wọ́n wò nílé iṣẹ́ wọn gbogbo ẹ̀yìn tẹ ní onírúurú ayẹyẹ láti ṣe ó yẹ fẹ́ sòkó àgbà ni ẹ fẹ́ ṣèṣí lé ni ẹ fẹ́ ṣèyàwó ni ẹja kàn sí Mr. Quality ní ọjà Àkàndé tàbí ká pè wọ́n lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn tí ń kọjá lójú mú màwòrán yìí mo sì mọ̀ pé tá a bá ti pè wọ́n wọ́n jẹ wá. Mr. Quality, ìmọ̀ bóyá tá a bá tún pè jọ mi ṣé lè jẹ wá lórí ètò gbajúgbajà. Pẹ̀lú orí ọ̀fẹ́ náà tẹ́ bá ti pè mí mo sì máa jẹ yín ṣùgbọ́n pẹ̀lú àfikún tí ẹlòmíì bá ní ayẹyẹ pé wọ́n lọ ra màlúwà tàbí wọ́n bẹ̀ wá lójijì abáwọn ra àwọn ọmọ wà tí wọ́n lè bá wọn ṣe tó máa rí bó ṣe yẹ kó rí bíi ìsáǹtà lórí gbá wọ́n máa mint kò ní pàkúta kò dẹ̀ ní nílọ̀tì bẹ́ẹ̀ ni kò ní run kerosene. Tọ́ ẹ̀yin aráalé iná ilẹ̀ ti gbọ́ ẹ̀. Adúpẹ́ náà gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá fún tọjọ́ tòní oníyẹn ṣé ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò wàhálà kíkàkiri àgbáláyé ẹ ṣe gan ikú
àmójúgbà wa ẹ sì kú ìtẹ́tíléko àti ìfojú yín ló ń jayọ̀ lórí ètò wa tòní. A dúpẹ́ lọ́wọ́ yín, a kò mọ tẹ̀síwájú nígbà tó bá dijọ́ mẹ́jọ, ó dàbọ̀. Ètò gbajúgbajà ni kẹ máa wò. Mo ní ètò gbajúgbajà ni kẹ máa wò. Gbajúgbajà.